dọ̀kọ̀lọ́ àdúrà ẹ̀yà àfà kọ́lọ̀ ń gbóde fún kálukú ṣe wọ̀ ẹ̀mọ̀ ń tẹ́ sọ ẹ̀rọ òwò ti bàjẹ́ ẹ̀fẹ̀ yẹn ń tọ́ yín o ẹ̀fẹ̀ bá tẹ̀lé o bẹ́ẹ̀ ni kọ́lá sọ fún bá àfọ̀ òní wọlé yóò ní o àfà àtọ́gbá ṣe bàjẹ́ yóò ti yàwó adé ọlọ́wọ́ yóò jẹ láyé yóò kò jẹ láti yàwó. Ẹ̀rọ ìfọ̀ ń yín lẹ́nu. Àwọn ọmọ ẹ̀fọ́ àwọn bàbá kò ní wọn náà ìsọkúsọ pátápátá ni. Èmi ò ní ẹtú ọkùnrin bẹ́ẹ̀ fi wú mi. Abẹ́ ẹ̀dí kò lù káyé lójú ẹ̀mí mi. Èsì dákẹ́. Kí ni nù? Àdùnní láì ní ẹ̀ṣẹ̀ ìbáni ìrántí mi. Lásìkò tó kọ̀ ló fi máa jáde. Ìtọ́pẹ̀ ní jálà bí. Ìdí èmi àti màmú ọmọ tí màmú ọmọ.